somebody is in. Yes, eh? Ah, ati mo no glass, ati no glass. Baba kwete, baba wa, empe kwa. Eh, ni si ba no di ano li aye. Ni si mi ati ti e mi no kane ni, o ni di ba ye. Baba wa se vi oma, ni kan o ni ba ye o. O ni fi oma si sa na se, o ni fe mi wa se, o ni fi ya wa ma fi ya se vi oma se o. La gba ro lo, o la mo tu pa ma no, ke si ni kone lo ne. Aro ma do ma mo ra anu ba o. Ah, anu la mo se mi o. Tori koda, bi sa 30,000 ko si mo ti lo bi ati ni mo 120 mo ni bi ati ni 36 guy bi da 120 mo ni 23 o to yawo to lo ti di 180 mo ni to ona ba je ko e sa wo fun lo nje je o ja won fun mi o emi ni tai ba tu ola dire lati ilu ibadan lati jo baba se bi oba ah mo ti ri na o koko re le e ko oko ti e ti ku ah oko to ti se to bi ri na so le me yan mi be ah iyan oko awon omo mi ti to oko eh awon omo mi ti to oko mi yan mi ah to yin to ti ah awon omo awon ah e mo ti ri ni ma ah e je ndi o ko Jesu Jesu lo ko ko baba wa ti ti ko me be ah ko e ko ti ko ye mo me mo ni be di ndi ma baba wa ti ni Jesu Jesu lo ko baba wa si toju awon o ko.